Onde uma ela mala de tonha La ya regunta la la ko ni mo po un enu mi ojuma to mo lo de tonya ojubo wo ojuma la ojuma iku tin se bale oro ni o oko iya bo egunta la oko kristi egunta la mo da ko joko jo baba loya yo ba mi loya baba loya o wa ni un pe so nu bi o se bi omo lo le le du mari baba eni baba ro la ke a se yi sa mo do do ayo lo si mo se kristi lo ni mo pe o meje mejo o ni mo koko un ti sojo fi lo ni o ni koko dada o ni ki baba dada o ni ka di oyo un ti sojo fi lo ni kori je pe fura yin korin kese kristi lo ni mo ni iso le ba Eguntola, omo won ni le olota, omo won ni wo, iwo iwo iwo, iwo ti o dide e pe ti o le pe ton le baba to bi yin lomo o. Teni gbola o, iwo omo lodo oba, teni gbola ni yan ma teni kin to gbore, iwo iwo iwo, iwo ti o dide e pe ti o le pe ton le baba to bi yin lomo. O dide o ti e je mo bi iwo gba lo. Mododo oba kin toju o ma ka we sowo ni yin eyin lo ma ka bi soro iwo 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 ti o dide e pe to le pe to le baba to bi yin lomo ero de mi agbe mo ni e ma bo lodo mi ero de mi agbe ti mododo oba kin toju o olugba pe ni yan mo ba yamu eyin la gbe omo lola ti sa keke agbe ni yan mo lola ti babaja iwo ti o ba so ni kola iwo ti o ba so ni kola yo si ma toyan le baba to bi yin lo ma gbe ni yan mo lola ti bu fe ju o ju oro won de se ye o to mi iro te won jo mi oba o toro o mi oba iba toro ni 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 o mi oba iba toro ni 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 amo kina ba yin mu baba mu bo ju ba yin mu ba ja gun le baba to bi olomo Ba to bi olowo gangan o a se isa.